mo lo ati bo ilu gbongbon ni mo ti wa gbogbo ben mo ti se atipo kakire kakire ni bi ti mo tin soro aje oba aje iru oro aje wo lo se aso ofin ni mo ho aso ben won akose mo se iseyin ni won si ko mi koda mo mo se na doju ami ben to o ti fogun ara re gbari o si dandan ko ba je pade ni lo oyo ki loruko re saru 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 lo ko mi saru saru la so lati go ben